Tiasha. Ekudede wo ye yewa. Oruko temi ni Akogun Taishonla. Won kin ka bo soye to wa, eto yin. Arojinle wo Yoruba. Arojinle wo toni so yi pe opa ti a ba fi le ise lo, enikan ko gbodo so na. Owo yi n ba wa soro nipa oro aje. O le je oro aje orilede. O si le je ti ipinle. Tabi ko je ti ile ise aladani. Tabi ko je ti enikan kan wa. E ka boju oro aje ti Nigeria. Ni igba kan ri ise agbe onise ti amuni okukudun ni Nigeria to fun wa lori isi awon kan ngba na ani koko ani obi ani epa ani owu be la ni epo pupa ele la fi ati awon kan amusoro lori isi fe gbogbo mo la be se ngba na inu ise agbe yi on la ti nre amon ngba to ya ti epo petrol de igba yi la gbagbe oro ise ogbin ta so opa ta fi le ise ta so na to di pe a kan se gan to nwa an nawo ba se fe an jaye an se orisirisi nkan ti arun ti ibi ti ati bere ni asiko yi to a di pe epo petrol ti oro aje to ja wale igba la se wa wo pe kini ka wa se nitori na e ki ati te pada si bi ta gbe so opa ise isi ki a lo mu ki a ba le tete pada si oju ona bakan na o sele si aladani kan to je onise owo gbenagbena so won mokunrin yi o ni ile ise ki won tin se aga timutimu to je olowo nla nla so gbogbo awon eyan ti ma baraja olosi keni di ise na to ri se dada gbogbo oloselu ton ba na ton baraja o ti je olotito ara si je omo yan ndi eyi o be si ma tele awon oloselu yi awon eyan be si fun ise sugbon ise ton be si fun nigba na o yato si se gbenagbena bi se oju ona bi se ka ko le iwe tabi ka tun bi kan se ni won fun so ele ti wa dun mo tori wa re ola nla nbe bo je pa ise gbenagbena ti ni koda gbogbo ise eyin ise to lu tele ise loko fun ikan na omo ise pe ko ma lo lu nigba to wa di pe sa awon oloselu itan bi ti wahala ti wa ba ogbeni carpenter yere to pe o ti so pa ise na ti o mo nkan ti o ma se mo nitori na eyan wa e ka ma gbiyanju ti a ba n se kan ki a ma ronu ko to di pe agbekale agbeju sile tori ale to wa lo si ede ka ba ede je so awon ta ba je ise ijoba ta ti ni ise owo kan tele ti a n se e ma ka tori pe a se ise ijoba ka gbe ise owo ta n se tele ju sile yoruba sa so pe nkan eni gidi meji kini ma bi ni si opa ti a ba fi le ise lo enikan ko gbodo gbe sonu arojinle owo yoruba ni e je ka fi kogbon emi naa ni o ose ijide are irun o ọmọ ẹgbọn ọkọ ọmọ ìjọlọgbọn agogo ẹmí ọmọ ọba ọlá ẹni ló ń kí wáyé pé àṣà yorùbá owó yorùbá kò gbọdọ parun tí a bá yẹn tó ní ìbéèrè tàbí ọrọ kan láti bá wa sọ lórí ètò yìí ẹ pè wá sórí ẹrọ ẹ sọrọ tó àlùjúwòrán yín tàbí tó ti àtẹjíṣẹ sí ìsàlẹ àwòrán yìí ẹ ṣe púpọ lágbàá ọlọrun àtùpàdé lọsẹ tó ń bọ ó dààbò. Mo fẹ́ lọ rọ́jọ̀gbọ́n o, mo ń lọ sábẹ́ òkúta, mo fẹ́ lọ rí. Àròjinlẹ̀ òwe Yorùbá pẹ̀lú Akẹ́gun Táíwò Sọ́rìnọ́lá ẹ̀ máa gbọ́.